Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ kú ojú lọ́nà sinimá kan tí ó lalẹ̀ wù tí a sì ti mọ̀ káàkiri àgbáyé. Sinimá yìí dùn ó lárinrin. Apá kejì sinimá yìí ó làmìlaka. Gbogbo yẹn lólùfẹ́ tí ẹ ti wo Bestie Me. Bestie Me. Bestie Me jẹ́ sinimá kan tó jẹ́ eré alágbéléwò. Ó jẹ́ sinimá kan tí ó ládùn. Gbogbo yẹn lólùfẹ́ tẹ́ ti wo sinimá yìí. Ẹ rí bí apá kìíní rẹ̀ ṣe ládùn tó. Apá kejì rẹ̀ tí wá ń bọ̀ lọ́nà. Bestie jẹ́ sinimá kan tí ó ládùn. Ẹ má ṣàì gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti lè rí apá kejì sinimá yìí nígbàkigbà tí ó bá jáde. Ẹ má ṣàì gbàgbé láti tẹ aago tí ó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní láti lè rí Bestie Me apá kejì wò àti pé láti lè jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa wo sinimá yìí nígbàkigbà tí ó bá jáde. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o. Bẹ́ẹ̀ sì ni etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Èmi tí yín tòótọ́ orúkọ mi ò yípadà. Ọmọ Aláyọ̀. Ó dàbọ̀.